Kò sí nǹkan ta fẹ́ ṣe fún ọ náà ju àdúrà lọ. Èmi ṣe pàdé wọn ni o. Ṣùgbọ́n láti gbá nípa látàánú náà, wà láì sún ilẹ̀ sí láwà. Wọn èèyàn gidi ni wọ́n kọ́lọ́n dàbò kó má sọ wọ́n di èèyàn yẹpẹrẹ. Ẹbí o, ìgbà tí mi lọ́ di pé. Orúkọ ẹni ni jẹ́ O ti dàgbàlagbà. O ti dàgbàlagbà. Àníwò bíbí. Àníwò bíbí. Dídá rẹ̀ lọ́lọ́run. Dídá tọ́lọ́run da la máa wò. Tí èèyàn bá jẹ́ ọmọ 25 years of age. Tí èèyàn bá jẹ́ ọmọ 25 years of age. Or 30 years of age. Or 30 years of age. Tó bá wà nípò president. Tó bá wà nípò president. Gbogbo age of 80-100 tó bá wà lọ́yẹ́ abẹ́rẹ́ gbọ́dọ̀ pé ní excellency. Ó gbọ́dọ̀ pé ní excellency ni. Nítorí náà ọba tó fi ń síbẹ̀ àyè excellency. Ọba tó fi ń sáyè dàásáàkì excellency. Láàyè yìí. Láàyè yìí. Wọ́n ní kẹ́ẹ̀ fọmọdé yẹ. Tó ní kẹ́ẹ̀ fọmọdé bẹ̀rẹ̀. Tẹ̀sí ṣe dáadáa. Tẹ̀dẹ̀ ń ṣe dáadáa báyìí. Lọ́run kó mọ́ fàyín padà sẹ́yìn. Kó mọ́ fàyín padà sẹ́yìn. Ipò tó tún ga ju eléyìí lọ. Ipò tó tún ga ju eléyìí lọ jẹ́ ń wo lọ́kọ́. Láìpẹ́ láì jìnà. Láìpẹ́ láì jìnà. Lọ́run kó bá wa sọ. Lọ́run bá wa ṣe fún Ọlọ́run. Ẹ̀yin àti àwọn fámìlì yín. Ẹ̀yin àtàwọn fámìlì yín. Ìbùnú ni kọ́lọ́run jẹ́ kẹ́mọ́. Ìbùnú ni kọ́lọ́run jẹ́ kẹ́mọ́. Ìṣòro tó máa ń kọjú síyàn. Ìṣòro tó máa ń kọjú síyàn. Téèyàn máa ń káwọ́ lórí fẹsẹ̀ jan. Téèyàn máa ń káwọ́ lórí fẹsẹ̀ jan lẹ̀. Ọlọ́mọdé ò ṣẹlẹ̀ sí. Ọlọ́mọdé ò ṣẹlẹ̀ sí Ọlọ́run. Ibi tẹ́ ẹ wà yìí. Ibi tẹ́ ẹ wà yìí. Àyè tó dé ńjọ́sì ni. Àyè tó dé ńjọ́sì ni. Ní ọ̀dọ̀ ìjọba. Lọ́dọ̀ ìjọba. Olúkálukọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló ń fọkọ́ọ̀sì kó náà fẹ́ débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ní fọkọ́ọ̀sì kó fẹ́ débẹ̀. Lo olúkálukọ agbára tó olúkálukọ bá ní. Agbára tó olúkálukọ bá ní. Ló mọ ọ̀ràn síbẹ̀ kó ń sá. Ló mọ ọ̀ràn síbẹ̀ kó náà sá lè débẹ̀ náà. Lo gbogbo agbára kágbára. Gbogbo agbára kágbára. Òkòkò ni. Lọ́run kó mọ́ sábà gbàdúrà tó kọ́ láwọn gbàdúrà yẹn lọ. Ọba tó ṣe ń ní olórí dáadáa. Tó ṣe ń ní olórí dáadáa. Àpadà sí àbúrò mẹ́jọ tó sí. Àpadà sí àbúrò mẹ́jọ tó sí. Àpadà sí ìgbà mẹ́jọ tó sí. Àpadà sí ìgbà mẹ́jọ tó sí. Promotion. Àgbéga. Tí máa dé báyìí. Tí máa dé mẹ́ta. Rapid wa. Rapid wa tó mọ̀ tẹ̀léra. Ọlọ́dàkùn. Ọlọ́dàkùn. Mo sábà ṣe fún ọlọ́run. Ẹ̀yin Orí báyìí ni olùwà kárí gbogbo àfáìsì yín. Àwọn àfáìsì. Àtàwọn àfáìsì. Àwọn àfáìsì wọn náà. Àti gbogbo àwọn tí ẹjọ́ ń ṣe. Àwọn àwọn gbálẹ́gbẹ̀ẹ́. Tí ẹjọ́ ń ṣe. Ẹjọ́ ń ṣe tó kìí ṣe. Olùwà sọ̀rọ̀ fẹ́ nítorí. Àwọn ọmọdé ti ṣe lánàá. Àwọn ọmọdé ti ṣe lánàá. Israel gbàgbé wọn. Ìtàn gbàgbé wọn. Ẹ̀yin náà jẹ́ ń ṣe.